a bẹ̀rẹ̀ àwẹ̀ yìí ó pẹ̀lú bísímíláì, yá parí ẹ̀ pẹ̀lú alhamdulillahi. Gbogbo èròǹgbà wa ìláyé wa èédú, jẹ́ kó wọlé àṣẹ rọ̀bì ọlọ́run. Báwa mú wọlé àṣẹ rọ̀bì ọlọ́run, báwa mú wọlé àṣẹ rọ̀bì ọlọ́run. Àti mùmínì pẹ̀lú onígbàgbọ́ Tọ́lání, gbogbo wọn bá fàwẹ̀ yìí béèrè lọ́wọ́ ìláyé wa èédú, báwa mú wọlé àṣẹ rọ̀bì ọlọ́run. Ká tún wá ṣe míì sí lọ́lá Olúwa, ká tún wá ṣe míì sí lọ́lá ọlọ́run. Ọlọ́run má fẹ́ èyí ṣòpin lọ́lá Muhammadu, dákun má fẹ́ èyí ṣòpin lọ́lá Jésù Kristi. Ká tún ṣe míì sí rọ̀bì ọlọ́run. Wá ṣoore tó pọ̀ fún wa ní tẹ̀lé Tọ́lání, ṣoore fún wa kó pọ̀ gan kó tó lórí ara wọn. Ìláyé ọlọ́wọ́n bá akéèpé Fuji Scorpido, wá ṣoore tó pọ̀ fún wa rọ̀bì ọlọ́run. Jẹ́ ká parí ẹ̀ láyọ̀ o ìláyé Olúwa, jẹ́ ká parí ẹ̀ láyọ̀ o ìláyé ọlọ́run. Àwẹ̀ tá bẹ̀rẹ̀ yìí pẹ̀lú bísímíláì, yá fàlì alhamdulillahi, parí ẹ̀ ọba ya Rabbi, ká parí ẹ̀ láyọ̀ lọ́lá ọlọ́run. Oore lóríṣiríṣi kó pọ̀ kó tó lórí ara wọn. Wà mú sálífà súnmọ́ wà sádà lífà, wà mú sálífà súnmọ́ wà sádà lífà, wà mú sá ọlọ́wọ́n bá dákun yé. Wà mú sálífà súnmọ́ wà sádà lífà, wà mú sálífà súnmọ́ wà sádà lífà. Wá ṣoore fún wa kó pọ̀ kó tó lórí ara wọn, ṣoore fún wa kó pọ̀ dé ṣìnà à ń fàwẹ̀ yìí béèrè. Wà mú sálífà súnmọ́ wà sádà lífà. Mo fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi kárí gbogbo àgbáńlá ayé, ní gbogbo ibikíbi tílẹ̀ bá ti ń ṣú tílẹ̀ ń mọ́. Mo fi àsìkò yìí kí wọn, àti mùsùlùmí ni o, àti gbogbo ẹlẹ́sìn onígbàgbọ́ pátápátá, pé a kó àsìkò àwẹ̀ yìí o. Gbogbo àwọn onígbàgbọ́ a kó àsìkò lẹ́ǹtì, ẹ̀mí tó bẹ̀rẹ̀ ló máa parí ẹ̀. Àwọn tá a gbà lọ́dún yìí láti gbà lẹ́ẹ̀mí. Gbogbo èròǹgbà wa ta ní lọ́kàn, tá ń tọrọ lọ́wọ́ Ọlọ́run, ìrọ̀rùn ló máa bá wa ṣe. Gbogbo ohun tá a fi àwẹ̀ yìí béèrè Ọlọ́run á ṣe fún wa ń rọ̀rùn. Lágbára Ọlọ́run, ọlá láúlà wàlá quwwata ìllà billahil aliyyil.